ẹ má bínú pé mo padà sórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Ẹ farabalẹ̀ gbọ́ mi. Á dáa fún yín, ẹ ní sọmọ nù. Mo gba àwọn ìpè kan, kì í ṣe ìpè ìdúnkookò mọ́ ni o, èmi kì í parọ́ ohun tí ò ṣẹlẹ̀ o. Bíi pé àwọn tí mo tiẹ̀ mọ̀ díẹ̀ náà wà nù wọn. Kì í ṣe pé wọ́n dẹni sí ni lára àta o. Àwọn ará àta tó pè mí, tí wọ́n rí nọ́mbà mi gbà, wọ́n pè mí ní pé a sọ̀rọ̀ bí ọ̀rẹ́, a dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé wa fúnra wa. Àwọn kan ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho nìkan ni mò ń sọ. Mi ì sọ̀rọ̀ nípa olóyè Gani Adams. Pé àti pé tí mo sọ nípa olóyè Sunday Ìgbòho yẹn, àwọn fẹ́ kí n fẹjú ẹ̀. Mo ní mi ní time púpọ̀ torí nǹkan kékeré ni. Tá a bá wá ń fi àmì fàágùn sí, a fẹ́ kí dátà àwọn èèyàn kó mọ̀ nítumọ̀ ni. A dẹ̀ mọ̀ ohun tí dátà ń sọ. Ṣùgbọ́n ní ṣókí, mo promise yín, Ṣeun Agboola lórúkọ tèmi, ìkànnì Jugba Master lẹ tí ń wò wá. Now, olóyè Sunday Ìgbòho, a sọ fún wọn pé ìtó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ajìjàǹgbara, bàbá wa Excellency tí ò ní dààmú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gbélé wọn lọ́wọ́. Ó yá, ètò ààbò ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ ibi tó dáa tí wọ́n ti fún wọn lọ́fíìsì fún gbogbo ẹ̀, Yorùbá Defence Minister ni wọ́n. Àwa ni kò wá yẹ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbérù ipò bẹ́ẹ̀ lé lọ́wọ́, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ajìjàǹgbara, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olórí ìran. Ṣé ká má tanra wa jẹ? Káàfàtà, olóyè Sunday Ìgbòho, olórí ìran Yorùbá ni. Ẹ jẹ́ á gbàgbé ní tí wọ́n sọ, ká tún wá fi tí wọ́n sọ kún. Ṣùgbọ́n ìtàwọn èèyàn fi rò wípé èmi ò tiẹ̀ mọ̀ báwọn èèyàn ṣe lè ronú bẹ́ẹ̀. Èmi tó jẹ́ pé mi ò mọ olóyè Sunday Ìgbòho rí, ètò tí mo ṣe tó pọ̀ jù lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ní ti dáadáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n táwa ń ṣe lórí analysis orí channels wa, ìta bá ti pè ní òótọ́ tó korò, à á sọ àfiyòkú lọ́lọ́run lọ́wọ́, ẹ̀mí wa Ọlọ́run ló ní. Iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ lọ́nà tiwa nìyẹn. Gbogbo wa kọ́ la máa wà lórí àga àwàásù, tàbí tá a máa wà níwájú máa rọ́ wàásí tàbí ṣe wàásí. Ọ̀nà tọ́lọ́run gbà pé oníkálukú nìyí. Bó bá wá jẹ̀yà wa ló ṣe tí ò dáa, tá a dẹ̀ láǹfààní àti rí, ẹ jẹ́ kọ́lọ́run orí wa ká sọ ọ́ jáde. Olóyè Sunday Ìgbòho ṣe tó kù díẹ̀ káàtó nípa ọ̀rọ̀ ẹnu, a sì ti sọ. Ṣùgbọ́n wọ́n wá ní líǹkì ẹ̀, torí mò ń wò lórí àwọn social media kọ̀ọ̀kan pé wọ́n kọ́rọ̀ wọn jẹ́, ọ̀nà tẹ́ gbà kó jẹ mi ò mọ̀. Kì í ṣe gbogbo èèyàn ni wọ́n ṣẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ alátìlẹyìn bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, olóyè Sunday Ìgbòho ò ṣẹ̀ wọ́n o. Support ló ṣe fún bàbá tó yọ kúrò nú ewu, tó yọ kúrò nú wàhálà tí kì í ṣe wọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá wá jẹ́, ìbáà jẹ́ Yorùbá, ìbáà jẹ́ ní ẹ̀yà, tó bá jẹ́ apá kejì òṣèlú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tàbí tó jẹ́ ọ̀tá wọn tí ò fẹ́ràn wọn, àwọn ni olóyè Sunday Ìgbòho ṣẹ̀. Then gẹ́gẹ́ bí olórí ìran, ta ló yẹ kí wọ́n ó ṣẹ̀? Ọ̀tá ìran wa ló yẹ kí wọ́n ṣẹ̀. Kán mọ́ gbàgbé nǹkan gbé dání táyé fi ń pariwo wọn, tójú wọn fi rí n tó rí kó tó padà wá ríre. Nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn fún pé tẹ́ ẹ bá kọ̀ láti tẹ̀lé mi, báyìí ni ó rí fún yín, àwọn yẹn ti tẹ̀lé wọn nígbà tí wọ́n wà nínú ìṣòro. Tí wọn ò bá wá tẹ̀lé wọn nítorí pé wọ́n lọ ṣe ẹgbẹ́ òṣèlú kan, wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé ó mọ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti bá wọn wí. Bí wọ́n bá wá sun oore fún ààrẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n wọnú òṣèlú wọn, kí ni wọ́n san fáwọn tó ń tẹ̀lé wọn bọ̀ nígbà tán wà nínú ìṣòro? Nígbà míì, ẹnu tẹ́ ń wò yìí,
a máa gbé nìgà, a máa já níbọ̀. A gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò ní ọ̀rọ̀ tí ò fi bẹ́ẹ̀ lákàkì láàrin èèyàn ká ní kán máa fojú ọba wò wá. Ọ̀rọ̀ máa ń já ráǹkì èèyàn. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀. Alàgbà Kóìkí lágbẹnusọ olóyè Sunday Igboho. I'm not blaming olóyè Sunday Igboho totally because ẹ̀dá oníkálukú nìyẹn. Nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn kan náà wà bẹ́ẹ̀, wọ́n wà fúkà, ṣùgbọ́n wọn ò wò. Gẹ́gẹ́ bí aṣíwájú ìran Yorùbá, wọn ò gbé ìjàǹgbara dání bíi tolóyè Sunday Igboho. Ó hàn, ayé dẹ̀ mọ̀ wípé kódà wọ́n ń rò pé olóyè Sunday Igboho ò fẹ́ràn Fúlàní. Dìísìn àwọn kan sì máa nígbàgbọ́ pé bóyá gbogbo Fúlàní ní máa dojú ogun kọ. Rárá, níwọ̀nba tí mo gbọ́ ń pa olóyè Sunday Igboho, kì í ṣẹni tó ń mòmú lòmú, ṣùgbọ́n àṣìṣe náà lẹ́nu. Béèyàn bá ti wá rí bẹ́ẹ̀, kán mọ̀ fi òṣèlú ba nǹkan tí wọ́n ní jẹ́, torí pé òṣèlú tó wà nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ń sọ orílẹ̀-èdè Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá tí àwọn jẹ́ ọ̀kan nínú àwọn aṣíwájú ìran wọn, tí wọn ò gbọ́dọ̀ ṣe òṣèlú, tí wọn ò dẹ̀ gbọ́dọ̀ fi hàn, tí wọ́n gbọ́dọ̀ fèsì ìjàǹgbara wọn. Òṣèlú yẹn kì í ṣe ẹgbẹ́ kan, kì í ṣe ẹgbẹ́ méjì. Bí àwọn Yorùbá ṣe wà ní APC, ní wọ́n wà ní PDP, ní wọ́n wà ní Labour, ní wọ́n wà ní ADC, ní wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi. Ṣé Yorùbá APC nìkan lọmọ ìyá olóyè Sunday Igboho? Ká mọ́ fàágùn lórí ọ̀rọ̀ olóyè Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ibẹ̀ yẹn ló yẹ kí olóyè Sunday Igboho ti kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ wo ni mò ń sọ nípa ẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n bá fẹ́ ṣe àtúnṣe, á là wọ́n lóògùn torí wọ́n ti ṣubú látara òṣèlú. Nígbà tí olóyè Gani Adams tí wọ́n ń ṣe ìjàǹgbara gidi pẹ̀lú àwọn ará Òkè Ọya, tí wọ́n bá fẹ́ bá ọmọ Yorùbá jà, ẹ mọ̀ wípé wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n ní kété láyé Jonathan tó hàn, tí wọ́n accuse, tí wọ́n allege, táwọn kan sọ pé confam ni pé olóyè Gani Adams wọ́n ní ni o, wọ́n ṣe ẹgbẹ́ yẹn, tí wọ́n dẹ̀ ní àwọn ìwà kan tí wọ́n ní wọ́n hù ń gbà yẹn, lórí pé wọ́n ṣíwájú àwọn kan, wọ́n lọ ṣe kinní kan fún àwọn bíbọ̀dù àwọn ẹgbẹ́ kan. Ní ìfẹ́ tó kọjá ti kọjá, ká má mọ̀ ràn ojú egbò. Yorùbá ni wá, àfi ká jẹ́ kó gbẹ. Láti ìgbà yẹn, ẹ rí i pé gbogbo àwọn tó jẹ́ bí ọ̀tá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ni pé ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí òṣèlú wọn ò papọ̀, ẹ̀yìn wọn ni olóyè Gani Adams wà. Àwọn ẹ̀dẹ̀ ń ṣèjọba ń gbà yẹn. Bọ̀ lénìí, ìlú yí padà. No champion forever. Kò sí tí ò lè yí padà lọ́la. Ó affect olóyè Gani Adams báyìí. Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ. Àwọn fúnra wọn mọ̀. Ìdí tá a ṣe ń pariwo pé tí ẹ̀yin aṣíwájú ìran Yorùbá, òṣèlú ló bà wá jẹ́. Òṣèlú ní wọ́n fi lé ọba Ọ̀yọ́ kúrò láàfin bàbá wa bàbá Adéyẹmí, kọ́lọ́run fọ̀run kẹ́ gbogbo wọn. Òṣèlú ló pín, táwọn ọba wa ṣe ló pín ilẹ̀ Yorùbá, ló gbé agbára fún àwọn olóṣèlú torí wọ́n wọra wọn lẹ̀ wájú wọn. Gbogbo èèyàn ní tọba, gbogbo èèyàn ní tolórí. Olóyè Gani Adams, àtúnṣe tí wọ́n fẹ́ ṣe, mi ò mọ̀ láti padà di ọ̀rẹ́ àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé kán pè wọ́n pọ̀, iṣẹ́ tí wọ́n gbé fún olóyè Sunday Igboho, ó yẹ kán jọ ṣe. Òótọ́ ni, ó yẹ kán jọ ṣe. Ṣé ẹgbẹ́ òṣèlú yẹn lè jẹ́ kán jọ ṣe? Àfi tán bá pè wọ́n jọ. Ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ torí òṣèlú, ẹ má ṣe òṣèlú kankan, ẹ má ṣe àtìlẹ́yìn kankan. Káwọn bá pè wọ́n pọ̀, ìgbà yẹn ni wọ́n lè ṣe àṣeyọrí. Then ẹ má gbàgbé o, olóyè Sunday Igboho ó ti wà tipẹ́. Nígbà tí wọ́n gbéṣẹ́ lé olóyè Gani Adams lọ́wọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ti wà nílẹ̀ Yorùbá.
mi ò rò pé olóyè Sunday Igboho sí o, tàbí wọ́n jọ pín owó yẹn o. ṣe rí ibi tí wàhálà yẹn ti wà, a jẹ́ pé tí wọ́n bá pè wọ́n jókòó tán táwọn ọba yìí wá ṣe nǹkan tó tó àti tó yẹ, wọ́n á wá pè pàdé àwọn méjèèjì papọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá fún olóyè Gani Adams ní portion ibi tí àwọn náà máa dì mú, kọ́dẹ̀ búra fáwọn méjèèjì níbúra tilẹ̀ Yorùbá àti Ṣàngó àtògùn. àwọn méjèèjì lè má níṣòro, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn wọn ọ̀dàlẹ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá, kán mọ́ padà máa dalẹ̀ ara wọn. kí n tó ṣẹlẹ̀ nílùú Kwara kó mọ̀ wá ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ Yorùbá yòókù, ká lè dópin irú ẹ̀ ni. àlàyé tẹ́kẹ́ ẹ fẹ́ kí n ṣe ní kíkún tẹ́ fi mú orúkọ olóyè Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ fi mú kan nìyẹn. mi ò ń ṣe ọ̀rẹ́ ẹnìkankan wọn, mi ò ń ṣe ọ̀tá ẹnìkankan wọn, ṣùgbọ́n ìkànnì tiwa ọ̀rẹ́ wọn ni, ọ̀tá wọn ni. èyí tán bá ṣe tó dáa yóò ṣọ̀rẹ́ wọn, èyí tán bá ṣe tó kù díẹ̀ káàtó yóò ṣe ọ̀tá wọn o, torí pé àìṣòótọ́ kò lè gbé orílẹ̀-èdè lékè. òun ló dẹ̀ sún ọmọ Yorùbá, àbòsí ló sún wa débi tá a dé yìí, ìlara ló sún wa débi tá a dé yìí tá a fi kúrò lójú kan. ṣé bẹ́ẹ̀ ni ọmọ lọ ni? àwọn kan gbọ́dọ̀ dìde ní tikú ní tìyè, àwọn kan gbọ́dọ̀ dìde láti ṣe àtúnṣe káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn má bàa tún kó sóko ẹrú. ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ kú ìná dátà, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò ń bẹ o. gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sórí ìkànnì yìí, bí ògo ti ń jẹ́ tọlọ́run, yìí tí jẹ́ ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín. ẹ ṣeun àdúpẹ́. Jugba Master Channels ni Ṣeun Agboola lórúkọ tèmi. àtolóyè Gani Adams àtolóyè Sunday Igboho, ikú ò ní já yín gbà mọ́ ìran Yorùbá lọ́wọ́ o. ẹ jù báyìí lọ, ẹ dàgbà. gbogbo tí ń jẹ́ wàhálà nu ayé ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run á mú kúrò, àṣeyọrí lẹ máa ṣe o. ẹ̀yin méjèèjì ẹ dàgbà tó báwọn ọba bá kọ̀ tí wọn ò parí ìjà yìí, ẹni ó jù, ẹni ó jẹjọ́ gbé, ẹni ó ṣe gbánú yín, ẹ mọ́ra yín. ìgbà míì èèyàn á máa wùwá pé wò ó, ẹ fi wàhálà lẹ́kọ̀ọ́ bá tiẹ̀ lọ, inú yín ó dùn kalẹ̀. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.